ìṣekúṣe èròkérò àti irú wọn ni. Ìfẹ́ ò sí kò sẹ́nìkan ó wá ìfẹ́ ò lọ ṣiṣẹ́ àti irú wọn ni. Panṣágà àgbèrè ìwà ẹ̀rí ìpànìyàn àti irú wọn ni. Àánú bẹ fún ọmọ àánú wà. Ó tilẹ̀ ń kórí àánú pọ̀ gan lọ́dọ̀ bàbá. Àánú wà ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Òjò àánú Olúwa kò ní dára rárá. Àánú Olúwa kì máa ń wọ̀. Àánú bẹ fún ọ. Ayé ṣì ń bẹ ní ẹ̀wọ̀n. Ẹwà ògo rẹ̀ pé ó wọlé nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ó máa bọ̀. Ilẹ̀ àánú Olúwa kì í ṣú láéláé. Òjò àánú Olúwa á sọ retí inú ó pọ̀ ní àánú. Ẹ̀yin tèmi ẹ bọ́ sí online o. Ilẹ̀kùn àánú ṣí sílẹ̀. Ilẹ̀kùn àánú ṣí sílẹ̀. Òun àánú Olúwa kì máa ń wọ̀. Àánú bẹ. Èmi mọ Ọlọ́run àánú. Wọlé wá wá mọ Ọlọ́run àánú. Yóò gbà ọ́ ní gbogbo ọ̀nà. Kì máa ń wọ̀ ọmọ. Àánú bẹ fún ọ. Hey. Hey guys, guess what? Come check this out. Ọ̀gá Let's check it ẹ out. má bínú èṣù pòfo o. Oh my goodness. Èṣù pòfo o. Ẹ má bínú. Good evening, good afternoon, good evening, wherever you are. My mommy, my daddy. Good afternoon, good evening. How are you, everybody? I hope you are all doing good. We bless the name of God Almighty. We start this program with the name of God Almighty. The Lord Almighty will be with us. The Lord will guide us. Evil shall not be our portion. Shall be well with us. Shall be well with our family in the name of Jesus. Once again, my name is Ayaba Esther JP. Today, I'm going to continue with what I've been doing for the past days now. The last time I spoke, what we are doing on this program, we are not discussing what is not good. We are not discussing what is not important or relevant. But what we are really discussing is something that touches my heart. It really touches my heart. And bring them on camera. What is the meaning of bring them on camera? For me, what do you mean? Bring them on camera. How do I bring people on camera? For me, I hope you are watching me. Thank you, Fumilayo. God bless you. I hope you are watching me. Anyway, let me just continue with what I'm doing. Anyway, if you are watching me wherever you are, that's nice. According to what I've been saying before, I told you this program is where we give arm to people, where we help people. When somebody is having problems, we try to see what to do, just to make them happy, just to put happiness in their face. So that's what we're doing. I told you about a guy. This guy is in Nigeria at the moment.
He was being shot by an armed robber man when he was coming from work. So up to today, since 2006, this guy is bedridden, and he cannot walk, he can't move. The 10 fingers, only one is working, and he used his lips to operate mobile phone. Thank you, Fumilayo. God bless you, Mommy Stevie. Thank you. I appreciate you. Thanks for coming. Thanks for joining us. So people that are listening tonight, this program is going to be both Yoruba and English. But mostly I want to do it in English. Even though I'm a Yoruba person, I want to do it in English so that some people that are not Nigerians will be able to understand what we are saying. So because when we are saying Yoruba, they won't understand. They won't get where we're going. So what I'm really saying is, I'm just begging for help for this guy. His name is Bukola Folorunsho Agbeleshe. This guy is a Nigerian, and he's from Ondo State in Nigeria. Precisely, he's from Igbawa-Oke. And this guy is 42 years of age, born July 1978. He's not married, but he has a child of 14 years. The very day of his naming, this incident happened to him. I was so touched. I was so touched. So, at the moment, this guy, they were unable to pay house rent. They sent them off the house. The boy and the mom, they are living in the church. At the moment, he said they live in K2, a church called Saint Emmanuel Spiritual Church of God, K2 area. Okay, I think what they want now is they want 20 million. Yeah, 20 million, not 20,000, no, 20 million. 20 million naira. 20 million naira. That's what we're looking for now. How do we get 20 million? To do what? This 20 million is for operation on the spine. And again, if you look at the picture that I posted on Facebook, this guy is having bed sore. He's having bed sore to the extent the bed sore has gone to the bone. You can easily see the bone. From the bone, sorry. Kídìí èèyàn jẹ títí. Kídìí yẹn kó dẹ̀ kan egungun. Mo sun ẹkún ni omi bọ́ lójú mi. I don't know this guy from anywhere. He's not my family. I don't know him. But I was touched. I think somebody gave him my number. He tested me. He even addressed me as sir because he doesn't know if it's a man or a woman that owns the number. So when he called me, when he tested me, I called him. Who are you? How do you get my number, sir? And he told me the story. Jumoke, thank you so much. Mrs. Ologumeta, God bless you. Thank you. I appreciate you. Lórúkọ Jésù, ìdààmú ò ní dé bá wa o. Wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kò so. That means, in English, let me just translate it the way you understand. That means if something happened to someone in your presence, honestly, you won't be able to do evil to people because you won't like someone to do evil to you. You won't like people to do evil to you. So for this, I am begging you, men and women, mothers and fathers, people of Nigeria, good people of Nigeria. I'm not talking of the bad people, the good people of Nigeria. The good people of Nigeria. The good people of Nigeria, please come to this guy aid. Come to this guy aid. He really needs your help. Not until this guy died before we help him.
This guy really need help. I beg you. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run bàbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo forúkọ ẹ̀mí, mo bẹ̀ yín. Kò mà sẹ́ni tó máa lùgbàdì ayé nínú yín. Ẹ mà ní lùgbàdì ayé. Èpè ọjọ́ kò mà ní bá yín jà. Ogun ayé ò mà ní borí yín. Mo mà bẹ̀ yín. Mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọkùnrin. I am pleading on behalf of this guy, Bukola Folorunsho. I am pleading. The people of Americans, they've tried their best, but their best is not enough. I told one of my uncle, I said, Egbon, please, this thing, the money they are contributing, I mean, they've contributed in America, the money is not enough. We need 20 million naira. If you can do it, Nigeria, I mean, Igba indigene in America, in London, in Nigeria, it doesn't matter. You might not be Igba indigene. Anyone that is Yoruba, Igbo, Hausa, Nigerians, we are one. Let's help this guy. Ẹ jẹ́ ká ṣàánú. Ẹ jẹ́ ká ṣàánú. Bíbélì náà sọ. Ẹnikẹ́ni tó bá ṣàánú ó ní ìbùkún ni fún. Ó ní ìbùkún ni fún ẹni tó bá ṣe àánú. Àánú dà. Èmi náà máa ṣe tèmi. Mi ò kàn lè máa kígbe lásán. Mo máa ṣe tèmi. Ẹ̀yin náà ẹ ṣe ti yín, ẹ jọ̀ọ́ ẹ bá ṣàánú ọmọkùnrin yìí. Ẹ má jẹ́ ó dìgbà tó kù. Ká ṣe máa wọ́wọ́ opó sí. A ò ní wọ́wọ́ opó sí lórúkọ Jésù. Mo bẹ̀ yín torí Ọlọ́run, I beg men, I beg women. Even if you are not a Nigerian and you are listening to me, you are under my voice. Please, I'm only doing this program. I don't want to do it in morning because some people I know, they can go to church. In the afternoon, I have to be at work. I have to come back from work now, sit down on computer and start doing this. I beg you people. My Facebook name is Ayaba Esther 1. That is Ayaba, Ayaba, space Esther, Estherone. So it sounds like Ayaba Esther. Please, that's my Facebook name. Go to my Facebook and check. You will see the picture, everything. The account number is there. You can do your own research too. And you know the research is in. Elizabeth Shimayo Abiodun Awopetu. Oh, mommy, God bless you, mommy. Thank you, mommy. God bless you, ma. God will enlarge your coast. Mommy Eshio, thank you so much. Thank you, ma. This guy just texted me. I don't know him from anywhere. And I was touched. Now, very soon now you will hear the depression has turned to cancer. Cancer is not curable. Torí ìdí ọmọkùnrin ti jẹ́kọ̀ egungun èmi fúnra mi ṣe fídíò pẹ̀lú ẹ̀. Torí I first of all thought maybe this guy is scamming me. But it's not a scam. Mo ti wádìí, I find out everything about him. I spoke to the guy, I spoke to the mom. The mom is living in the church now. They can't even afford to pay house rent. They can't even afford to pay house rent. Please, I'm begging everybody. Gbogbo ẹ̀yin tó lọ́run bá fún lórí ọ̀fẹ́. Ẹ wò, à ń kọ́lé, à ń ralẹ̀, à ń ra mọ́tò jọ. Ẹ wò, mọ́tò tá à ń ra, ilé tá à ń kọ́, tá a bá mà ti kú kò mà sẹ́ni tó máa gbé bẹ́ẹ̀. Ẹni tí ò bá wa ṣiṣẹ́ ló máa lọ gbé bẹ́ẹ̀. Orí olórí ò mà ní jẹ́ iṣẹ́ ọwọ́ wa. Orí olórí ò ní jẹ́ iṣẹ́ ọwọ́ wa. Mo bẹ̀ yín. Mo bẹ̀ ọmọ Nàìjíríà. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin. Even if you are not a Nigerian, I'm begging you. We need help. We need people we are soliciting for this guy. We are soliciting on behalf of this guy. On behalf of Bukola Folorunsho Agbenese. The boy is 42 years. He's been living in agony for the past 14 years ago.
I am begging everybody, please help him. Mo bẹ̀ yín, mo ra wá bẹ̀. Bank on show £20 is too much. 20 million naira now fair. If you see the contact of this, just call this guy. Call the guy. I have the number here. The number is on my Facebook. I beg everybody. His mobile number is 080 77 00 0809. His name is Bukola Ekpe. Call him. Anything you want to put into his account, do it. If it's only that one you do, God in heaven will reward you. God will reward everybody that helped this boy. I am begging you with the name of God. Just look at it like this. Is it my family? No. Is it my friend? It's not even my friend. I don't know him. But now the guy has become my friend. Ẹ wọlé tí Jésù Kristi tí wọ́n tó kàn wọ́n gi lẹ́gbẹ̀ẹ́ Jésù. Jésù Kristi sọ fún wọn ní lónìí ó ló máa pàdé òun níjọba Ọlọ́run. Jésù Kristi ò mọ̀ rìn ṣùgbọ́n ó rí gbàlà lẹ́gbẹ̀ẹ́ Jésù. Ẹ̀yin ò ṣe ṣe oore fún ọmọkùnrin yìí. Kẹ wá wo nǹkan ẹ má ṣoore pé bóyá ẹ fẹ́ gbà á. Èmi ò ní believe, I don't believe if I do help or if I give a help hand to a man, maybe a woman will pay me back. I don't expect payback. I don't expect payback from human. I want heaven because where I'm going is very, very important. Not this world. No. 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 It's so touching. No. Ibi tá ń lọ ló important kì í ṣe ní ayé yìí. Why can't we give? Why can't we try our best? Why can't we try our possible best to do what we can do now? Let's do it now. Not until the boy died. 14 years, the woman has been taking this boy up and down to the extent they cannot even afford to pay house rent. Where is that issue? They cannot even afford to pay house rent. They live in the church, K&S church. They will be K&S church. I mean, people in Nigeria can explain the way K&S church is. K&S church, maybe you don't even know. He told me this accident happened in 2006 in Association Avenue. Since 2006, gunshots. This guy got no help up to today. Thank you, Modupe Ejediru. God bless you. This guy is in Nigeria, there is in Lagos, so he's in K2. His account number is 00 Access Bank 0031 10 6003. I will repeat the number, the account number and his mobile number before I stop this program, because I have some minutes to spend now. I have like 10-15 minutes to spend. So I am begging you people, please. Evil will not befall you. I am begging you. I am soliciting. I am appealing to you people to please help this boy. Help him, please. He's a very handsome guy. He's a very handsome guy. Very lovely guy. This incident happened to him on his day. On the very day he was doing his baby's naming ceremony. He didn't even say that he went to work, he was coming back home. He was trying to buy something on the road. And there was a guy, he said there was a guy at his back, sitting on a car. Never knew that the place he was buying food, that they were robbing inside that compound. Not until he saw people running out. He wants to run. He didn't know what is pursuing them. He was looking. But in a second,
The guy there shot, and that gunshot become his target. He fell down. Up to today, this guy has been on sick bedridden. Please help me to send this video around. I am soliciting. I can't get to the president of Nigeria, but this phone can get to the president of Nigeria. I can't get to the vice president, but this phone can. This my video can get to vice president of Nigeria. I can't get to Oni of Ife. My video can get to Oni of Ife. I have told my own king, the Oba of Igbaraoke. He knows about this. He just heard about it. He's my father. Thank you, Dayo. Samuel, God bless you. Thank you, Dayo. God bless you. God will enlarge your coast. Thank you so much. Ibi ò ní ṣẹlẹ̀ sí gbogbo yín lórúkọ Jésù. Lórúkọ Jésù. Nílà lọ má dé. Ìbànújẹ́ ò ní kángun sílé gbogbo wa. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, mo bẹ̀ gbogbo ọmọ Ìgbàrànòkè, mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ bá àwọn ọmọkùnrin yìí lọ́wọ́, kì í ṣe family mi, kì í ṣe ẹbí mi, ṣùgbọ́n ó ti dẹ́bí mi báyìí o. Ó ti di family mi. Gbogbo nǹkan tá a bá lè ṣe la máa ṣe. Ẹ̀yin náà lédè ó ti dẹ́bí gbogbo yín o. Ẹ má sá. Torí mọ̀kànmọ̀kàn, ire ló máa kàn yín o, ìbànújẹ́ ò ní kàn yín lórúkọ Jésù. Tọ́mọ ti sọ pé mọ̀kànmọ̀kàn máa ní ire ló máa kàn mí. Ire ló máa kàn gbọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Ìbànújẹ́ ò ní kàn yín o. Àṣírí yín ò ní tú o. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àṣírí yín ò ní tú. Prophetess Bisi Oshomo, thank you so much. You are my sister, you are my big sister, you are everything to me. God bless you. Sister Olamide, thank you, Oremi Ogbemudia. Olamide, thank you so much. It's so touching. It's so touching. My next video, I'm going to interview this boy. I've called him today, I've talked to him, and I've told him because I need to take permission from him that next video I'm doing this week by God's grace. The next video I'm going to do on Wednesday, this boy will be on phone. I'm going to ask him questions. If you have any question, please ask him. He will be ready to answer you. I have told him I'm sending some crew member to him because I have people I use in Nigeria that are going to do video coverage with him, speak with him. So when they speak with him, they take interview from him. So this is what I'm doing. So Prophet Bisi Oshomo too is going to do this. He's doing a program on this boy. Ẹjọ́ tó bá ní nọ́mbà Kọ́lá Olótù kó send it sí mi. Please, I need to inform him. I need to let them know. Let me send the video is on Facebook. Ẹjọ́ torí Ọlọ́run, I'm begging people, do this for me. Do it for God. Do it for this boy. Let's help him. Let's help this boy, please. He really needs help. He was shot from the back, and the gunshot came through the front. Even the bullet did not stay in his body. That is why he became paralyzed. Up till now, the boy is paralyzed. The boy cannot feed himself. He's 42 years old. He can't feed himself. He's bedridden. You know what bedridden means. You know what it really meant for somebody to be bedridden. We work in hospital. We know. Please, I send the number call Olo to see me. John. Thank you for that. Hey, me. God bless you. God will enlarge your cause. Ìbànújẹ́ ò ní kángun sílẹ̀ yín, ìbá yóò ní báyìí o. Ìbá yóò ní báyìí o. Fọláṣadé Adélékè ẹ ṣé o. Ìbá yóò ní báyìí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ mo need the number Kọ́lá Olótù. Ẹ jọ̀ọ́, because this thing is not fake, it's real. We need his help. Ordinary on Facebook. Thank you. Yeah, Kọ́lá Olótù is a great person.
àwọn èèyàn gidi tó tún lè ràn wá lọ́wọ́ nìyẹn ẹ jọ̀ọ́. Now tẹ bá rí obìnrin kan nínú Facebook tó ń show tó ń lọ lójú blue tó lọ́kọ̀ ẹ̀lẹ́ títa pọ́n bí àwọn ọmọ lójú blue wọ́n máa ń ran obìnrin yìí lọ́wọ́. They help this woman. If because somebody is having blue eyes tó jẹ́ pé mo jí sọ̀rọ̀ ẹ̀ tí mo like ojú ológbò ojú tó mo máa tọ̀ bá jẹ́ pé tó bá rí jọjú ẹ̀ máa dùn ní pé ó ẹ̀ rójú àwọn òyìnbó bíbá yìí ni ṣèbójú blue náà ní. So kí ló dé? All because ojú blue lásán wọ́n mà ní ó fẹ́ help obìnrin yẹn. Ìyàwó gómìnà Ondo State wọ́n ní mà fẹ́ help ẹ̀ bóyá ó ti help ẹ̀ bá mi ò mọ̀ ṣùgbọ́n wọ́n ní obìnrin yẹn wọ́n invite ẹ̀. Ojú ológbò lásán nìyẹn wẹ́ tó yìnbọn fún ẹgbà mi ẹ̀rà mi kalẹ̀ ẹ jọ̀ọ́. Wọ́n yìnbọn fún láti 2006 ẹ̀yin èèyàn mi bọ̀bọ́ yóò lè rìn ó ń bẹ dídì ó ní tóun bá yàgbẹ́ òun mọ̀ pé gbẹ́ ń bọ̀ ó ní tóun bá ń tọ̀ òun mọ̀ pé ìtọ̀ ń bọ̀ ó ti pọ̀ jù. Ó ní ìyàwó ń sá lọ ẹni tó bímọ fún because this incident happened on the day they were doing the naming ceremony of that small baby 14 years ago. The mother of this baby has gone. She's married to another man at the moment. That's what the boy told me. Confirmed story. Èmi ò kì í sọ nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí ń bá sọ, mi ò lè tẹ́lẹ̀ kí n dúró sórí social media kí n máa pa irọ́. No. It ain't gonna happen. I'm not gonna do that. I am too big to lie. Kí mo fẹ́ parọ́ fún? Àjà lórí eléyìí, àbúyàn, à ń bẹ̀bẹ̀ ní. Kódà tó bá náà ń tọrọ ní ẹgbẹ́ tọrọ káre èèyàn yá. Kì í ṣe ká tọrọ kéèyàn kù. Ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín, my Facebook name is Ayaba Estaron. That is it. Ayaba Ayaba. Esther ẹ wá kọ ONE sí ó ti parí. Ayaba Estaron ni ẹ lọ sórí Facebook mi ẹ máa rí gbogbo fídíò bọ́ yẹn ń bẹ. Account number boy yẹn let me start from his name because I'm going to end this program. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé tẹ́ ẹ ráyè pè wọlé ẹ má bínú ṣe pé mo ṣe ń bẹ̀rẹ̀ ní ọmọdé ni mí. Yíyọ̀ ní ilẹ̀ ọ̀dọ́ máa ń yọ lórúkọ Jésù. Ọlọ́run á jẹ́ kó rọ̀ wá lọ́rùn ó máa rọ èmi náà lọ́rùn á dẹ̀ rọ gbogbo yín lọ́rùn lórúkọ Jésù. A ní ṣíṣe ìbò ayé ò ní bà wá ọfà ayé ò ní bà wá àmọ́bọ̀ ò ní káwa mọ́ o lórúkọ Jésù wọn ò ní gba mọ́tò lọ́wọ́ èyí tẹ́ ẹ lọ Nàìjíríà o ìbò ayé ò ní bà yín ẹ ṣé. Fọláṣadé Adélékè, thank you very very much. Thank you for giving me the number of Kọ́lá Olótù. Thank you, I really appreciate you. God bless you. I got the number now. Thank you so much, Kọ́lá Olótù. Thank you. I will call him tonight by God's grace. Ọlọ́run ajẹ́ kan gba àgọ́ mi. Thank you so much. Let me confirm the number again. I got it. Thank you, Fọláṣadé Adélékè. God bless you. I love you. Thank you so much. Prince Tọ́pẹ́ Òjó, God bless you. Inú mi dùn sí yín, ìbò ayé ò ní bà yín o. Ọfà ayé ò ní bà yín. Ojú yín ò ní rí bí o. Evil shall not be your portion. You will not see evil. The Bible says, surely goodness and mercy shall follow you all the days, all the years of your life. And we shall all dwell in the presence of God Almighty in the name of Jesus. Lórúkọ Jésù ìbànújẹ́ ò ní bá wa. Ẹ jọ̀ọ́ o, mo ń bẹ̀bẹ̀ ni o, mo ń tọrọ ni o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni 20 million yẹn máa pé ní orúkọ Jésù ni kì í ṣe lórúkọ mi. 20 million yẹn máa pèsè nípasẹ̀ agbára yìí tẹ́ ń pè mí yẹn tẹ́ ń tẹ̀sí wọlé yìí nípasẹ̀ agbára yìí tẹ́ ń wọlé Facebook mi lórúkọ Jésù Ọlọ́run á lo gbogbo yín Ọlọ́run á lò yín láti gbé ọmọkùnrin yìí dìde Ọlọ́run á lò yín láti ikọ́ tó ṣẹlẹ̀ sọmọkùnrin kò kọjá ikọ́ tó ṣẹlẹ̀ sí Yínká Ayéfẹ́lẹ́ ẹ̀wọ̀ Ayéfẹ́lẹ́ ní ìsìn Ọlọ́run gbé Ayéfẹ́lẹ́ dìde. Ẹgbẹ́ tó bá ní nọ́mbà Yínká Ayéfẹ́lẹ́ kó fún mi. I am doing another show on Wednesday by God's grace. Ní orúkọ Jésù. Ẹ tó bá ní nọ́mbà Yínká Ayéfẹ́lẹ́ kó fún mi. Mo ní ìgbà kan rí, but I don't think I have it anymore. So because this thing is just ó kàn bá mi lójijì ni, but we need to do something.
We need to help this man. His name is Fọlọ́runṣọ́ Bukola Fọlọ́runṣọ́ Agbeleṣe. His mobile number is, you can call him, everybody is free to call him because it's not a scam. Ẹ pé he's a very happy boy. Mi ò rí irú ẹ̀ rí. Bóyá torí pé ọmọkùnrin yìí wọ́n ń gbé ní church ló ń gbé o. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀. See all the information to my Facebook. I don't know his Facebook. You can go to my Facebook. You will see the poster that some people made for him. We are coming up. We are just warming. Warm up. It's going to be a fantastic program, and we are going to make this money by God's grace. People in America, they've made 3,000 and something. 3,000 plus dollars. So, and my brother, what's it called? Yinka Alashe. Thank you very much, Yinka Alashe. I think he made some money, but I'm going to, on Wednesday, I'm going to post his, what did he even say? GoFund, yeah. So, Yinka Alashe did a GoFund for the guy. Yinka Alashe is in London or Scotland. It's in Scotland. Yinka is in Scotland. Well, Yinka is in Scotland, yeah. So now he did GoFund. So because he didn't do it very well, now we are going to put it on the Facebook so people will see it. People will put in money. But the boy has his own account number, and I've spoken to the guy today. Money will be going there. But go ahead, account here. Do a jacking more. Ama dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ bá ṣe ẹlòmíì àtúnṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe fọ́mọkùnrin yìí Ọlọ́run máa bùkún yín. We need 20 million naira. Kò ṣọmọdé owó. The name of this guy is Bukola Fọlọ́runṣọ́ Agbeleṣe. His mobile number once again is 08077 000 809. I repeat myself. 08077 000 809. For the last time I say it, his mobile number is 08077 000 809. You can call Bukola. Joe, tẹ́ bá pè lẹ́ẹ̀kan tí ó bá tètè gbé. Ó máa ń hard fún gbà mí láti tẹ òkè yẹn. Ó lè ẹ̀tún àlẹ́ méjì ẹ̀mẹ́ta ó máa gbé ó pè yí padà. Ẹ jọ̀ọ́. Now the account number for this boy, we have like 3 or 4 account numbers, but everything will be on my Facebook very soon. We're going to arrange everything. When you are going to my Facebook, pick any account number. If it's the PayPal, if it's the GoFundMe, everything just put. If it's this Access Bank account, put anything you have. Put your name. You can even put Ayaba. Bó bá jẹ́ pé Jùmọ̀kẹ́ lórúkọ ẹ, put Jùmọ̀kẹ́ bracket Ayaba síwájú ẹ̀, wọ́n á ti mọ̀ pé ariwo tá à ń pa ló ń gbé yẹn jáde. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá pa Ayaba kò má tà. Kò má tà ṣáà ti send owó sí. That is what I want to know. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. The account number once again, let me say the account number. That is the bank account. Access Bank. Account number 00311 06003. Access Bank. That is for Bukola Fọlọ́runṣọ́ Agbeleṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi náà tó support mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọgbà òkè both London and America. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọgbà òkè náà tó wà Nàìjíríà. Gbogbo ẹ̀ tí àwọn ọmọkùnrin lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Owó ò tí pé o. Wọn ò tí rí 5 million o. Kò sí 5 million lákàntì o. We need 20 million naira. Please. Tó bá ti ẹ̀ṣẹ̀ dórí 5 million láṣẹ bẹ̀ sí ní warm up ní. Pé iṣẹ́ pọ̀ lọ́sẹ̀ wa. Ẹni bá ti ní nọ́mbà ọbọ̀ nífẹ̀ẹ́ bá mi gẹ̀ẹ́tì ẹ̀ máa pè wọ́n. Tọwọ́tọwọ́ ní bá kékin dọ̀bálẹ̀ má dọ̀bálẹ̀. Ọọ̀ni ọ̀fìfẹ́. Ọọ̀ni ẹni ìtàn. Ògúnwùsì. Hey, ọba tó jọba lọ kábíyèsí o. Mo yí kọ́ ọ̀tún, mo yí kọ́ òsì o. Adé apẹ́ lórí. Ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ yín.
ẹ ṣe ọba máa jẹ kó pẹ́ bàtà máa pẹ́ lẹ́sẹ̀ ẹ ju àwọn bàbá yín lọ lórúkọ Jésù ẹ ò ní ṣẹ́kù o lórúkọ Jésù ẹ dàgbàdàgbàdàgbàdògbò kábíyèsí ọba àgbàrá òkè bàbá mi tó dáa tó wá ń sọm kábíyèsí o kábíyèsí ọlọ́wọ́ àti bí gbàrà òkè ẹ pẹ́ fún wa ẹ pẹ́ ẹ dàgbà ẹ dògbò ìkọ̀kọ̀ ò ní ṣe yín o ẹ dàgbà ẹ dògbò ẹ pẹ́ lórí oyè àwọn bàbá yín o thank you kábíyèsí. In fact, I really say thank you and we all love you. Thank you, sir. Gbogbo ọmọ ọgbà òkè tó wà l'Amẹ́ríkà ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ pẹ́ o, ẹni bíbàjẹ́ o, ẹnì kọ̀ọ̀kan ò ní yọkú nínú gbogbo wa o. Bí bọ̀bọ̀ bóyá thank you very very much. On Wednesday, I will be with you. I will be here. I will be doing it again. Thank you, Elizabeth. Ológunmẹ́ta Òṣè. Fúnmiláyọ̀, thank you so much. Sister mi náà tó fún mi ní kọ́lá ní nọ́mbà kọ́lá olóòtú. Ẹ ṣé o. The time is up now. I'll be saying thank you. On Wednesday, it's going to be 5 o'clock in the evening time. It's going to be 5 o'clock in the evening time by God's grace. Ní agbára lọ́wọ́ Ọlọ́run. It might be 2 programs on that day. It might be 2 programs. If I lay my hand on some things that I really want, it's going to be 2 o'clock. But tí n bá tètè get here, ó máa tó aago 5. But I will let everybody know. I will send message to everybody so that you will know that I will be on. You will listen to the boy. The boy will speak to you live. You'll be hearing his voice. This is not a scam. Ayaba ò kì í parọ́, kò sí nǹkan tí màá fi irọ́ ṣe. I'm not gonna lie. So God bless you. Thank you so much. I appreciate you. Thank you. See you once again. God will bless everybody. Thank you. Good night, everybody. Good night.